lọ́jọ́ tí ọlọ́pàá Oyinbo John Lynn wọ ilé Awolọwọ n'Ìkòyí tó sì mú un lọ sílé ẹjọ́ tààrà. Bí Awolọwọ ti da ẹsẹ̀ wọ ilé ẹjọ́ báyìí, ẹnu yà á pẹ̀lú ohun tó rí. Àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀, àwọn ọmọlẹ́yìn ẹ̀ ni wọ́n kún ilé ẹjọ́ náà pẹ́rípẹ́rí. Àwọn tí wọn kò fojú kan ara wọn láti bí oṣù mẹ́ta tí wọ́n ti fi òfin dè wọ́n sílé. Àwọn tí kò sì rí láti ìgbà tí wọ́n ti sọ àga fúnra wọn nílé ìgbìmọ̀ aṣòfin lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún 1962 náà. Ó bojú wo ẹ̀gbẹ́ kan, ó rí Michael Omisade, ó wo ẹ̀gbẹ́ kejì, ó rí Ayọ̀ Akínsànyà, bẹ́ẹ̀ lórí Lateef Jákàndé, Josiah Sunday Ọláwọyìn, Bísí Ọ̀nàbánjọ, Alfred Rẹ̀wánẹ̀, Chike Obi àti J.S. Tucker. Ṣé òun kò kúkú mọ̀ pé gbogbo àwọn yìí ni àwọn ọlọ́pàá ti lọ kì mọ́lẹ̀ níkọ̀ọ̀kan? Kì í ṣe pé wọ́n kàn mú wọn pàápàá, wọ́n ti fi ìyà tó dáa jẹ púpọ̀ nínú wọn. Ọ̀pọ̀ pàápàá ti fẹ́rẹ̀ jẹ́wọ́ ohun tí kò ṣe. Bẹ́ẹ̀ Awólọ́wọ̀ kò mọ kinní kan. Ṣùgbọ́n bí Awólọ́wọ̀ ti kọ́kọ́ wọlé nì, gbogbo wọn fò dìde ní. Iye gbogbo wọn ṣí padà, ó sì dàbí ìgbà tí wọ́n rí olùgbàlà wọn. Bẹ́ẹ̀ ni gbogbo wọn ń pariwo, tí wọ́n sì ki orin ńlá mọ́lẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí kọrin, tí wọ́n ń jó nílé ẹjọ́ níbẹ̀. Níbẹ̀ làwọn tó wà ládùúgbò ilé ẹjọ́ náà ní Broad Street lÉkòó ti gbọ́ pé kinní kan ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni kálukú wá ń yọjú lọ́kọ̀ọ̀kan. Èyí tí a sì ń wí yìí ti pẹ́ jù, èrò ti lọ bí omi. Ọ̀rọ̀ náà sì fẹ́ mu àwọn ọlọ́pàá lómi. Bí ènìyàn bá rí Awólọ́wọ̀ pẹ̀lú àwọn ọmọ lẹ́yìn rẹ̀, kò ní mọ̀ pé ọ̀rọ̀ ẹjọ́ líle yẹn ni wọ́n bá wà. Yóò rò pé wọ́n wá ṣe ìpàdé àwọn olóṣèlú ńlá kan, irú èyí tí wọ́n máa ń ṣe káàkiri ni. Ariwo ń ta gàù, ìjó sì ń lọ rẹ́kẹrẹ́kẹ́ láìsó nílò kan nítòsí. Ohun tó ń dùn nínú gbogbo wọn kò sì yé àwọn ọlọ́pàá. Wọn kò mọ̀ pé Awólọ́wọ̀ tí wọ́n rí ni. Nígbà tó ṣe pé ìjọba àpapọ̀ kò kúkú fẹ́ kí ẹnikẹ́ni mọ̀ pé àwọn èèyàn náà ń bọ̀ nílé ẹjọ́, tàbí pé àwọn kó wọn wá sílé ẹjọ́, wọn kò sọ fún àwọn èèyàn náà pé wọ́n ń bọ̀ nílé ẹjọ́. Nítorí bẹ́ẹ̀ kò sí lọ́ọ̀yà kan tó dúró tì wọ́n, bẹ́ẹ̀ ni kò sí aráalé kan tó wá pàdé wọn, kò sí ẹnìkan tó mọ̀ rárá pé àwọn èèyàn náà ń bọ̀ nílé ẹjọ́. Ṣùgbọ́n nígbà tí wọ́n wà nílé ẹjọ́ tí ariwo sì bẹ̀rẹ̀ sí sọ bẹ́ẹ̀, àwọn lọ́ọ̀yà kan tí wọ́n wá ṣe nǹkan ọ̀tọ̀ gbọ́ pé Awólọ́wọ̀ àti àwọn èèyàn ẹ̀ máa wà nílé ẹjọ́ níbẹ̀. Kíá làwọn lọ́ọ̀yà náà sáré yọjú tí wọ́n sì rí pé kò sí lọ́ọ̀yà tí yóò tilẹ̀ dúró fún wọn tàbí tí yóò gba ọ̀rọ̀ wọn rò lọ́jọ́ náà. Wọ́n kàn fẹ́ fi gbogbo ọ̀rọ̀ náà ṣe òkú òru láàrin ìjọba àpapọ̀ àti àwọn ọ̀tá Awólọ́wọ̀ tó kù ni. Àwọn lọ́ọ̀yà tí wọ́n wà nílé ẹjọ́ yìí ni wọ́n sáré sa ara wọn jọ. Wọ́n sì rí pé àwọn pé mẹ́rin dáadáa. Wọ́n ní àwọn yóò dúró tì wọ́n, àwọn fẹ́ gbọ́ ohun tí adájọ́ fẹ́ sọ. Àwọn lọ́ọ̀yà mẹ́rẹ̀ẹ̀rin náà ni Abraham Adéríbigbé Adésànyà, Willie Efueye, Síkírù Òṣìtàbé àti Ọlákùnrin. Níbi tí ọ̀rọ̀ náà lè dé, ọwọ́ lọ́ọ̀yà kan ni Adésànyà ti yá aṣọ àti fìlà àwọn lọ́ọ̀yà nítorí òun kò mú kinní kan dé ilé ẹjọ́ náà. Ó kàn wá fún akọ̀wé kóòtù ní ìwé kan lásán ni. Báyìí ni àwọn lọ́ọ̀yà mẹ́rẹ̀ẹ̀rin múra, wọ́n dúró de adájọ́, kálukú wọn sì béèrè lọ́wọ́ ara wọn ìdí tí wọ́n torí ẹ̀ mú wọn. Awólọ́wọ̀ ti gbọ́ pé ẹ̀sùn pé òun pẹ̀lú àwọn kan fẹ́ fi ipá gbàjọba ni wọ́n torí ẹ̀ mú òun. Ó sì ti gbọ́ àlàyé láti ẹnu àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tí wọ́n ti mú tẹ́lẹ̀, tí wọ́n sì ti tì wọ́n mọ́ ọgbà ẹ̀wọ̀n. Wọ́n ti sọ fún un pé John Lynn tó wá mú un gan ló wà nídìí ẹjọ́ náà. Òun ló sì ti ń fi tipátipá gba ọ̀rọ̀ lẹ́nu wọn láti ọjọ́ yìí wá. Bí àwọn ti ń bá ara wọn jẹ̀wọ̀ yìí, bẹ́ẹ̀ ni àwọn èèyàn inú kóòtù ọ̀hún sáré lọ sọ fún adájọ́ tó fẹ́ gbọ́ ẹjọ́ náà pé wọ́n ti gbé Awólọ́wọ̀ dé o, àti pé kó tètè wá gbọ́ ọ̀rọ̀ ẹni wọn kí wọ́n lè tètè kó wọn padà. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn èèyàn yóò ya bò wọ́n nílé ẹjọ́ o. Wọ́n sọ fún un pé gbogbo àdúgbò náà ti dàrú, àti pé níṣe làwọn èèyàn túbọ̀ ń ṣa ara wọn jọ nítorí wọ́n ti mọ̀ pé wọ́n gbé Awólọ́wọ̀ wá sílé ẹjọ́. Nígbà tí adájọ́ náà gbọ́ bẹ́ẹ̀, aya òun náà làgàrà. Ó mọ̀ pé òkú tí àwọn sin ẹsẹ̀ rẹ̀ ti ń yọ síta nìyẹn o. Ohun tí àwọn kò fẹ́ kí àwọn èèyàn gbọ́ ló ti fẹ́ di ti gbogbo ìlú yìí o. Kíá ló sáré gbé ẹ̀wù ìdájọ́ rẹ̀ wọ̀, ló bá yọjú síta. Bẹ́ẹ̀ ni akọ̀wé kóòtù pariwo court. Ní gbogbo èèyàn bá dìde, ńlá adájọ́ náà bá yọjú, ló bá di ọkùnrin adájọ́ kan tí wọ́n ń pè ní George Ṣódẹ̀yìndé Ṣówẹ̀mímọ́. Ó ní gbogbo àwọn tó wà níbẹ̀ títí dórí Awólọ́wọ̀ bá lanu sílẹ̀.
wọ́n kọ ha kí ni Ṣówẹ̀mí máa ń wá níbí òun gbà kọ́ ló yẹ kó wà nídìí ẹjọ́ yìí o wọn kò lè ṣe kí wọ́n má ṣe ha nígbà tí wọ́n rí adájọ́ náà ìdí ni pé Ṣówẹ̀mí yìí kì í ṣe àjòjì sí wọn rárá níwọ̀n ìgbà tí gbogbo wọn ti mọ ẹjọ́ tí wọ́n torí ẹ̀ mú wọn wọ́n mọ̀ pé àgbà ló tòrò yìí lọ ní ẹjọ́ náà kì í ṣe ẹjọ́ ọmọdé adájọ́ rárá adájọ́ tó bá ti pẹ́ lẹ́nu ẹjọ́ dídá ló lè gbọ́ adájọ́ kan wà tí wọ́n ti fọkàn sí pé òun ni yóò gbọ́ ẹjọ́ náà òun gan ló yẹ kó gbọ́ nítorí ilé ẹjọ́ ẹ̀ gan ni wọ́n gbé ẹjọ́ náà lọ gbogbo èèyàn ló fẹ́ràn adájọ́ náà adájọ́ Charles Dádì Onyema lórúkọ rẹ̀ gbogbo ìlú ló mọ̀ tí wọ́n sì fẹ́ràn ẹ̀ nítorí adájọ́ kan tí òótọ́ rẹ̀ lékè ńkà ni ọ̀rọ̀ kan tilẹ̀ ti ṣe bí ọ̀rọ̀ láàrin òun àti ìjọba Tafawa Balewa nígbà tí Balewa gbé òfin kan jáde táwọn èèyàn kan sì lọ síwájú adájọ́ yìí pé àwọn kò fẹ́ òfin náà nítorí ó tako ẹ̀tọ́ àwọn òfin ìfìyàjẹni lásán ni lọ́jọ́ 26 oṣù keje ọdún 1961 adájọ́ Onyema fagilé òfin náà ó ní kò bá Nàìjíríà wa mu inú bí Balewa ṣé òun kúkú lọ lórí ìjọba àpapọ̀ ló bá gbé ẹjọ́ náà lọ sí ìlú òyìnbó ó ní kí ilé ẹjọ́ tó ga jùlọ lọ́hùn-ún tó lè gbé ẹjọ́ tó kan Nàìjíríà bá òun dáa nígbà tí wọn yóò dá ẹjọ́ náà ohun tí Onyema sọ náà ni wọ́n sọ wọ́n sì fi hàn gbogbo ayé pé olódodo adájọ́ tí kò ní ìbẹ̀rù ìjọba kan tàbí olórí ìlú kan ni adájọ́ yìí ń ṣe nítorí bẹ́ẹ̀ lọ́kàn Awólọ́wọ̀ àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ ṣe balẹ̀ nígbà tí wọ́n ti gbọ́ ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n tí wọ́n sì mọ̀ pé ọ̀dọ̀ adájọ́ Onyema lọ̀rọ̀ náà ń lọ wọ́n ti mọ̀ pé yóò tú gbogbo ẹrù tí wọ́n dì náà palẹ̀ pátápátá ni òótọ́ ọ̀rọ̀ yóò sì fojú hàn gbangba ṣùgbọ́n ohun tí àwọn Awólọ́wọ̀ kò mọ̀ ni pé ẹnìkan kì í gbọ́n tó ẹni tí ń sọ àwọn Tafawa Balewa àti Sardauna ní Sokoto àti Moses Adékòìjọ májẹ̀kódùnmí tó ń ṣe olórí ìjọba West nígbà náà ti mọ̀ pé àwọn kò ní jẹ́ kí ọ̀rọ̀ náà rí bẹ́ẹ̀ wọ́n ti mọ̀ pé ohun tí àwọn fẹ́ ṣe ọ̀tọ̀ ni ọkàn àwọn Balewa kò balẹ̀ sí ẹni tí kò bá gbọ́ èdè wọn àwọn náà sì ti mọ̀ pé adájọ́ Onyema yìí kò ní ṣe ohun aburú yòówù tí àwọn bá fẹ́ kó ṣe Sardauna ní Sokoto sì ti kìlọ̀ pé wọn kò gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ náà síwájú ẹni yòówù tí yóò fojú àánú wo Awólọ́wọ̀ rárá òun náà ló dárúkọ Ṣódẹ̀ǹdé Ṣówẹ̀mí mọ́ fún wọn nígbà tí wọ́n sì fi ọ̀rọ̀ náà lọ májẹ̀kódùnmí létí òun náà sọ fún wọn pé ẹni tó lè ṣiṣẹ́ ọ̀hún nìyẹn ọmọ Ẹ̀gbá ni májẹ̀kódùnmí ọmọ Ẹ̀gbá ni Ṣówẹ̀mí mọ́ ọ̀pọ̀ èèyàn kàn gbọ́ pé adájọ́ Ṣówẹ̀mí mọ́ ni wọ́n mú ni wọn kò mọ ìdí tí wọ́n fi mú un wọn kò mọ̀ pé bí a bá ti yọwọ́ májẹ̀kódùnmí tó ń mú àwọn Balewa kiri nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dé Èkó gẹ́gẹ́ bí aṣòfin lọ́dún 1952 tó sì tún mú àwọn ọmọ Haúsá náà wọ inú ẹgbẹ́ pàtàkì ìlú Èkó ìgbà náà ìyẹn Island Club kò tún sí ẹlòmíràn tó súnmọ́ àwọn èèyàn wọ̀nyí ju Ṣódẹ̀ǹdé Ṣówẹ̀mí mọ́ lọ ọdún kan péré sì ni ọkùnrin náà sì ṣẹ̀ṣẹ̀ lò gẹ́gẹ́ bí adájọ́ ilé ẹjọ́ gíga kó tó di pé ẹjọ́ àwọn Awólọ́wọ̀ bẹ̀rẹ̀ kò yẹ lẹ́ni tó yẹ kó súnmọ́ ẹjọ́ náà rárá bó bá ṣe pé ohun gbogbo lọ déédéé ni ṣùgbọ́n àwọn tí wọ́n rán níṣẹ́ mọ ìdí tí wọ́n fi rán níṣẹ́ náà wọ́n sì mọ̀ pé yóò jíṣẹ́ náà ju bí àwọn ti rán lọ. lásìkò tí wọ́n bẹ̀rẹ̀ ẹjọ́ yìí Ṣówẹ̀mí ṣẹ̀ṣẹ̀ lé lọ́mọ 40 ọdún ni àwọn àgbà adájọ́ sì gbà pé ọmọ kékeré gbáà ni nídìí ètò ìdájọ́ ẹjọ́ àwọn Awólọ́wọ̀ pàápàá yìí kì í ṣe ẹjọ́ rẹ̀ ẹjọ́ Onyema ni ṣùgbọ́n bí ẹjọ́ náà ṣe fẹ́ bẹ̀rẹ̀ ní àwọn aṣáájú ilẹ̀ Haúsá tí wọ́n ń ṣèjọba yìí lẹ̀ dí àpò pọ̀ kíá ni wọ́n sì gbé Onyema tí wọ́n sọ pé kó wá sáré lọ ṣèdánwò kan nílùú òyìnbó kó sì kópa nínú ìdánilẹ́kọ̀ọ́ kan tó ń lọ lọ́wọ́ níbẹ̀ ṣé ohun tí àwọn fẹ́ ṣe yé wọn ohun tí Balewa àti Sardauna mọ̀ ni pé kò sí àlàyé kan tí àwọn lè ṣe fún àwọn aráàlú nípa adájọ́ Dádì Onyema yìí tí yóò wọ ẹnikẹ́ni létí bí wọn kò bá gbé ẹjọ́ àwọn Awólọ́wọ̀ lọ síwájú rẹ̀ ṣùgbọ́n níwọ̀n ìgbà tí wọ́n ti taari ẹ̀ kúrò nílùú tí wọ́n sì rán níṣẹ́ lẹ́yìn odi ọ̀nà ti ṣí fún wọn nìyẹn àlàyé ọ̀rọ̀ kan wà tó yẹ ká ṣe níbí yìí o àlàyé náà ni nípa Sardauna tí à ń pariwo àwọn èèyàn lè fẹ́ mọ ẹni tí Sardauna yìí ń ṣe àti ìdí tí agbára fi pọ̀ lọ́wọ́ rẹ̀ bẹ́ẹ̀ Ahmadu Bello lórúkọ ọkùnrin náà gan oyè tó jẹ ní Sokoto ni wọ́n ń pè ní Sardauna ọmọ ọba ìlú Sokoto ni torí ọmọ Usman Dan Fodio ni àwọn ọmọ tí wọ́n bí nígbà tí gbogbo agbára wà lọ́wọ́ àwọn ọba tí àwọn ọba sì máa ń jayé alábátá ni tipátipá ló fi lọ sílé ìwé láti kàwé 10
ní gbogbo ìgbà tó sì ń lọ sílé ìwé náà ẹṣin ni wọn yóò fi gbé e lọ. Àwọn dòǹgárì 4 ni yóò sì tẹ̀lé òun nìkan. Wọn yóò sì dúró nílé ìwé náà títí tí yóò fi kàwé tán ni. Nítorí pé ọ̀làjú kò tí ì fi bẹ́ẹ̀ pọ̀ nílẹ̀ Haúsá yìí àti pé ọmọ ọba lòun ń ṣe, ìyẹn Sardauna, kò sí ọmọ Haúsá kan tí yóò dúró níwájú rẹ̀ láti bá a jiyàn tàbí láti takò ó níbi ohunkóhun tó bá sọ tàbí nídìí ohunkóhun tó bá fẹ́ ṣe. Bó bá sì ti sọ̀rọ̀ kan kalẹ̀ báyìí àṣẹ ni. Nígbà tí wọ́n dá ẹgbẹ́ òṣèlú àwọn Haúsá tí wọ́n ń pè ní Northern People's Congress sílẹ̀, ọkùnrin Ahmadu Bello yìí ni olórí ẹgbẹ́ ọ̀hún. Kì í ṣe nítorí pé ó ní ọgbọ́n ìwé tó àwọn tó kù, bẹ́ẹ̀ ni kì í ṣe ní pé ó lè dúró nípò wọn, ṣùgbọ́n wọ́n ti mọ̀ wípé orúkọ rẹ̀ nìkan ti tó láti mú kí gbogbo àwọn ọmọ Haúsá tẹ̀lé ẹgbẹ́ àwọn. Òun ni olórí ẹgbẹ́ náà, àṣẹ ọmọ ọba sì wà lẹ́nu rẹ̀. Bí Awólọ́wọ̀ ti jẹ́ olórí ẹgbẹ́ AG nílẹ̀ Yorùbá tiwa nígbà náà, bẹ́ẹ̀ ni Sardauna jẹ́ olórí ẹgbẹ́ MPC nílẹ̀ Haúsá. Bí Ládòkè Akíntọ́lá ti ṣe jẹ́ igbákejì Awólọ́wọ̀ nínú ẹgbẹ́ wọn, bẹ́ẹ̀ náà ni Tafawa Balewa jẹ́ igbákejì Ahmadu Bello yìí. Ìyàtọ̀ tó wà láàrin òun pẹ̀lú Awólọ́wọ̀ ni pé lásìkò tí ìbò ń bọ̀ tí wọ́n fẹ́ yan olórí Nàìjíríà, Sardauna ní òun kò wá nítorí òun kò lè wá gbé Èkó, òun kò sì lè gbé láàrin àwọn kèfèrí, ṣùgbọ́n ó ní òun yóò fa igbákejì òun kalẹ̀ láti wá sí Èkó. Ìtumọ̀ èyí sì ni pé gbogbo àṣẹ àti agbára ìjọba àpapọ̀ Nàìjíríà ọwọ́ Sardauna yìí ló wà nílẹ̀ Haúsá nítorí wọn kò bí Balewa dáadáa láti gbó o lẹ́nu. Ṣùgbọ́n ọkùnrin náà kórìíra Awólọ́wọ̀ o, ó kórìíra rẹ̀ gan-an. Ohun tó sì fa ìdí ìkórìíra yìí kò ju pé Awólọ́wọ̀ múra láti la àwọn ọmọ Haúsá lójú lọ. Awólọ́wọ̀ ṣàlàyé fún àwọn ọmọ Haúsá wọ̀nyí pé Sardauna kì í ṣe ọlọ́run wọn, ìbá ní kí wọ́n bẹ̀rù ẹ̀ mọ́. Ó ṣàlàyé fún wọn pé àsìkò tí àwọn ọba ń jayé alábátá ti kọjá lọ. Bí wọ́n bá dìbò fún òun àti ẹgbẹ́ òun, kálukú wọn ni yóò wà lómìnira, àwọn náà yóò sì wà ní dọ́gbandọ́gba pẹ̀lú Sardauna, tí kò sì ní sí kinní kan tí Sardauna lè ṣe fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Haúsá ni kò gba Awólọ́wọ̀ gbọ́, ṣùgbọ́n àwọn tí wọ́n gbà á gbọ́ nínú wọn, pàápàá àwọn tí wọ́n wà ní àdúgbò Benue àti Plateau, wọ́n bẹ̀rẹ̀ sí í gbọ́ Sardauna lẹ́nu. Wọ́n sì ń sọ pé kó má halẹ̀ mọ́ àwọn mọ́, kò sí bí ọ̀bọ ṣe ṣe orí tí ìnàkí kò ṣe. Sardauna bínú pé ẹnìkan lè ṣe báyìí fi àbùkù kan òun nílẹ̀ Haúsá, ó sì lérí pé òun kò ní foríjì Awólọ́wọ̀ láéláé. Ohun tó fa ìbínú yìí gan ni pé lásìkò tí ìbò ń bọ̀ lọ́dún 1959, àwọn òyìnbó tí wọ́n ń ṣe alátìlẹ́yìn fún àwọn Haúsá tí wọ́n fẹ́ gbé ìjọba fún wọn nítorí pé wọ́n kórìíra Awólọ́wọ̀ àti Nnamdi Azikiwe tí í ṣe ọmọ Ìgbò. Wọ́n kórìíra wọn pé àwọn ni wọ́n fẹ́ fi tipátipá lé àwọn ní Nàìjíríà lásìkò táwọn ò tí ì fẹ́ lọ, tí wọ́n sì mọ̀ pé àwọn Haúsá kò bá wọn dá sí i, tí wọ́n sì ti pinnu pé àwọn Haúsá tí kò dá sí ọ̀rọ̀ yìí làwọn yóò gbé ìjọba náà fún. Àwọn ni wọ́n ṣe kìlọ̀kìlọ̀ fún Sardauna o. Wọ́n ní kí òun náà tètè máa jáde, kó máa káàkiri ilẹ̀ Haúsá, kó sì máa sọ ohun tí òun yóò ṣe láti mú ayé àwọn èèyàn náà dáa fún wọn. Wọ́n kìlọ̀ fún pé tí òun náà kò bá jáde bí Awólọ́wọ̀ ti ń jáde tó ń rìn kiri ilẹ̀ Haúsá yìí, tó ń ṣe kàmpéènì kiri, kó sì mọ̀ pé àwọn èèyàn náà lè má dìbò fún òun o, ìjọba rẹ̀ kò sì ní wọlé tàbí ẹgbẹ́ òṣèlú rẹ̀. Ló bá di pé Sardauna bẹ̀rẹ̀ sí jáde láti bá àwọn èèyàn sọ̀rọ̀ pé kí wọ́n dìbò fún ẹgbẹ́ òun. Ọ̀rọ̀ náà sì kà á lára, ó dùn ún pé òun odidi ọmọ ọba ń bẹ àwọn tálákà àti mẹ̀kúnnù. Ó sì fìbínú sọ̀rọ̀ fún àwọn tí wọ́n ń tẹ̀lé pé òun ò ní dáríjì Awólọ́wọ̀ títí tí òun yóò fi kú. Ohun tí Ládòkè Akíntọ́lá kò mọ̀ nìyí tí òun lọ tẹ́rí sí nítorí ìjà òun àti ọ̀gá rẹ̀. Gbogbo ohun tó wà lọ́kàn tiẹ̀ ni bí àwọn Haúsá wọ̀nyí yóò ṣe lo agbára ìjọba àpapọ̀ tí wọn yóò sì bá òun lé Awólọ́wọ̀ jìnnà lẹ́yìn òun, tí wọn yóò sì fún òun lágbára láti ṣèjọba tí òun fẹ́ ṣe náà. Nítorí ìdí èyí ni òun àti Ayọ̀ Róṣìjì pẹ̀lú àwọn èèyàn míì tó wà lẹ́yìn wọn fi ń wá gbogbo ọ̀nà láti jẹ́ kí ìjọba àpapọ̀ bá Awólọ́wọ̀ ṣẹjọ́, tó sì ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n lò láti mú ọkùnrin náà, àwọn ni wọ́n kó o fún wọn. Àwọn ni wọ́n sọ àwọn àṣírí náà fún àwọn Balewa tí àwọn yẹn fi dojúkọ Awólọ́wọ̀. Àwọn Akíntọ́lá pàápàá kò mọ̀ pé àwọn aṣáájú Haúsá wọ̀nyí yóò fẹ́ pa Awólọ́wọ̀ tàbí kí wọ́n bá tiẹ̀ jẹ́ pátápátá. Àwọn kàn rò pé wọn yóò bá àwọn lé lẹ́yìn àwọn ni. Ṣé wọn kò mọ̀ pé àwọn Haúsá pẹ̀lú àwọn òyìnbó ti ní Awólọ́wọ̀ nínú tó bẹ́ẹ̀ tí wọ́n sì kórìíra rẹ̀ gan. Lọ́rọ̀ kan, Sardauna ló fàṣẹ sí o pé kí wọ́n wá ọ̀nà
láti yọ adájọ́ tó yẹ kí ẹjọ́ Awólọ́wọ̀ wà níwájú ẹ̀ kúrò nílùú kí wọ́n sì gbé ẹjọ́ náà ká iwájú ẹnìkan tí òun yóò dárúkọ rẹ̀ fún wọn. Ẹni tó ti dárúkọ fún wọn náà ni Ṣódẹ̀yìndé Ṣówẹ̀mímọ́. Ìlú Zaria ni wọ́n bí Ṣówẹ̀mímọ́ yìí sí. Kánò ló sì ti kọ́kọ́ ṣe ọmọdé láyé rẹ̀. Ibẹ̀ ló sì ti kàwé 6 jáde tó sì tún bẹ̀rẹ̀ ìwé girama kó tó di pé ó wá sí Èkó rárá. Nítorí bẹ́ẹ̀ kò yàtọ̀ sí àwọn ọmọ Haúsá wọ̀nyí. Nígbà tó kàwé jáde tán pàápàá ó tún ṣiṣẹ́ lọ́hùn-ún. Iṣẹ́ reluwé ló kọ́kọ́ ń ṣe tẹ́lẹ̀ kó tó di akọ̀wé kóòtù. Lẹ́yìn yìí ló lọ sílùú òyìnbó láti kàwé di lọ́ọ̀yà. Ìyẹn ni pé àárín àwọn Haúsá ló ń gbé. Ibẹ̀ ló gbé dàgbà. Ọ̀pọ̀ àwọn ọmọ Haúsá tí wọ́n sì ti ilẹ̀ Haúsá wá lásìkò náà ló ti mọ̀ tẹ́lẹ̀. Kò sí ìnira fún un rárá láti jókòó sáàárín wọn tí wọn yóò jọ máa sọ èdè Haúsá tí wọn yóò sì máa jọ ṣeré. Lára àwọn tí wọ́n gbàgbọ́ pé Ọlọ́run kékeré ni Sàdáúnà ní Ṣówẹ̀mímọ́ ń ṣe. Kò sì lè ṣe kó má rí bẹ́ẹ̀ nítorí akọ̀wé kóòtù ló ń ṣe tẹ́lẹ̀ kódà nígbà tó ti ìlú òyìnbó náà dé. Ṣùgbọ́n àwọn Bàléwà ni wọ́n ṣe ọ̀nà tó fi di adájọ́ májísírèètì. Kò sì tí ì lò tó àsìkò tó yẹ kó lò nípò náà tí wọ́n fi sọ di adájọ́ ilé ẹjọ́ gíga. Lọ́dún 1961 ni Ṣówẹ̀mímọ́ di adájọ́ ní ilé ẹjọ́ gíga. Ọdún 1962 ni wọ́n sì gbé ẹjọ́ àwọn Awólọ́wọ̀ ká níwájú. Èyí làwọn èèyàn kan ṣe pariwo nígbà náà pé ipò náà kò tọ́ sí i àti pé ẹjọ́ tó ń ṣe náà jù ú lọ púpọ̀. Bó tilẹ̀ jẹ́ pé kálukú sọ tiwọn níwọ̀n ìgbà tí kò ti sẹ́lòmíì tí Sàdáúnà tún lè gbọ́kànlé láàrin àwọn adájọ́ Yorùbá wọ̀nyí. Ó pàṣẹ fún Bàléwà pé kí wọ́n má jẹ́ kí wọ́n mú ẹlòmíì ju ọkùnrin tí wọ́n ń pè ní Ṣówẹ̀mímọ́ náà lọ. Bó ṣe wí náà lọ̀rọ̀ rí o. Kò sẹ́nìkan tó tó láti yí àṣẹ rẹ̀ padà. Ohun tí ẹnu ṣe ya àwọn Awólọ́wọ̀ tí wọ́n kọ nígbà tí wọ́n rí adájọ́ Ṣódẹ̀yìndé Ṣówẹ̀mímọ́ tó wọlé wọ́ọ́rọ́ nìyẹn. Àwọn èèyàn náà sì wojú ara wọn. Irú kí leléyìí ní Nàìjíríà ni wọ́n ń sọ síra wọn létí. Kí ló wá ṣẹlẹ̀ nílé ẹjọ́ ọ̀hún? Kí ládájọ́ Ṣódẹ̀yìndé Ṣówẹ̀mímọ́ wí? Kí ni Sàdáúnà sọ? Kí ni wọ́n sì fi ojú Awólọ́wọ̀ kàn nílé ẹjọ́? Ẹ ó tún máa gbọ́ láìpẹ́. Adémọ́lá Adéjàre òun ló ń ṣe àtúpalẹ̀ ìtàn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti àwọn èèyàn ẹ̀ fún Bùdó Àgbáyé fún àṣà àtìṣe Yorùbá World Center nínú ọgbà Yunifásítì Ìbàdàn. Ẹ kú déédé àkókò yìí o.